ó tún ti wọlé dé o. oṣù tá a fi ń bẹ́lẹ̀dùn àfàforíjì ẹ̀ṣẹ̀. oṣù tá a fi ń bọ̀rẹ̀ tá a fi ń gbà bùkún. bébí gbogbo kó wá sálẹ̀ lẹ́sẹ̀ ńlẹ̀ ayé. ojoojúmọ́ la fi ń ṣèlédùwà ojoojúmọ́ la fi ń tapá sófin ọlọ́run ọba. kábíyá ó máa sí o ọba ọlọ́lá o. irú Ẹlẹ́dùwà ó máa sí o. ó tún fún wa láǹfààní láti lè ronú pìwàdà gbogbo ẹ̀ṣẹ̀ wa. ọmọ aráyé ẹjẹ́ àlọ́nú mímọ́ ṣe. ọ̀rẹ́ ẹni olónú mímọ́ gbààwẹ̀. torí oṣù kan tá ò tún ní rírú ẹ̀ mẹ́rin ó dẹ̀yìn ọdún kan.